òtítọ́ ni ọ̀rọ̀ náà ó sì yẹ fún ìtẹ́wọ́gbà ajínrere Ezekiel Dáreọlá Olúwa ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí Baba Lakodion ti ìjọ CAC City of Praise opposite Ogunṣúà Grammar School Mòdákẹ́kẹ́ ẹni tí Ọlọ́run pè fún iṣẹ́ ìránṣẹ́ ìjèrè ọkàn ìwásù ìjìnlẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tó ń tọ́ka sí ìyà ìnípẹ̀kun fún ìsọjí ìta gbangba tàbí nínú ilé ìjọsìn wa fún àdúrà ìṣòro tó lè pa ìjọba òkùnkùn lẹ́nu mọ́ láti lórúkọ Jésù fún ìwòsàn àti ìtúsílẹ̀ láti bọ́ lọ́wọ́ ìgbèkùn Sàtánì pẹ̀lú ìtumọ̀ àlá nípasẹ̀ ẹ̀mí mímọ́ Evangelist Ezekiel Dáreọlá Olúwa Olúwa tún fún un ní ẹ̀bùn orin tó ń sọ nípa ìjọba ọ̀run ìwòsàn fún àwọn ọkàn tó gbọgbẹ́ àti ìtúsílẹ̀ àwọn òǹdè ajínrere Ezekiel Dáreọlá Olúwa Baba Lakodion ẹ lè pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08032228693 tàbí 08071699466 òtítọ́ ni ọ̀rọ̀ náà ó sì jẹ́ fún ìtẹ́wọ́gbà. Ọlọ́run a gbé ọ̀gá lẹ́ẹ̀kan sí fún orí ọ̀fẹ́ àti ànúta tó rí gbà ní àkókò yìí Ọlọ́run gba ọpẹ́ wa a dúpẹ́ lọ́wọ́ rẹ fún àwọn ogun tí ẹ ti bá wa ṣẹ́ sẹ́yìn a sì tún dúpẹ́ ilé tẹ́ ó tún bá wa ṣẹ́ a dúpẹ́ fún ìṣíníye tẹ́ ti fi fún wa sẹ́yìn a dúpẹ́ torí pé ó tún sí wa níyẹ̀ ní àkókò yìí Ọlọ́run gba ọpẹ́ kẹgbà ẹ̀yìn wa ògo ńlá ni fún orúkọ yìí lórúkọ Jésù Kristì Olúwa wa. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Mo kí wa lẹ́ẹ̀kan sí. I'm greeting us once again. Ní orúkọ Jésù Olúwa. In the name of Jesus our Lord. A dára fún wa o. He shall be well with us. Mo ń tẹ̀síwájú. Baba is moving forward. Ní apá karùn-ún. At part five. Ìyẹn nípa àlá. About dream. Apá karùn-ún nípa àlá. Part five. Of dream. Wákàtí ìṣíníye ni a wà nípa rẹ̀. We are in hour of enlightenment. Tí mi ò bá ní ìṣíní ìsìn á ti máa lọ sí bí apá keje. If I am not mistaken, I will be going to maybe part seven. Nínú wákàtí ìṣíníye yìí. Hour of enlightenment. Ṣùgbọ́n oríṣiríṣi àwọn kókó tí Ọlọ́run fi sí wa lọ́kàn là ń gbé jáde lábẹ́ wákàtí ìṣíníye yìí. But a lot of things that God is revealing to us is what we are bringing out at this hour of enlightenment. Aoba ituma laide apa keje ki a to sinmi ka to bo sinu awon oro Olorun mi lati ma so. We will get this point to at least part 7 before we enter into the word of God into some other section. Atun tesiwaju. We are still moving forward. Mo so fun wa ni ele ta se gbeyin. I told us the one we did last. Ituma ala. The meaning and interpretation of dream. Pe ki o dara ka mo ituma ala tori ojo ola wa ka le mo bi ojo ola wa yo ti ri. That it is good for us to know the interpretation of our dream so that we know what our tomorrow will say. Ninu iwe Genesis. In the book of Genesis. Ori kejideni ogbon 28. But chapter 28. Ese ikejila verse 12 Genesis 28 verse 12 ope o si la lasiki esi agbe akaso kan duro lori ile ori re si de oke orun si ki esi awon angeli Olorun goke o si nso kale lori re eri ati bebe lo eyan omo Olorun o children of God awon ohun ti aka fun wa this place that has been read Jacob lo lalai it was Jacob that dream. Ori ojo ola re. He saw his tomorrow. O si gbadura. And he prayed. Emi na fe so die fun oba. I want to tell you a little. Won lati le laru awon alai. But I've dreamed this type of dream before. Sugbon o mo tun ma re. But you don't know the meaning. Tabi o ti e mo to tun ma si. Or you don't even know the meaning of it. Oluwa den juwe ojo ola re fun. The Lord is pointing to you about your tomorrow. Ko le mura sadua. So that you know how to pray. Emi gbadura fun you. I am praying for you. Adara fun you. He shall be well with you. Siwaju ati siwaju si. Furthermore, ti o ba ri iranse Olorun to n ba o soro Olorun loju ala. If you see a servant of God or a pastor that is preaching or talking to you in a dream. Tabi ti o n gbadura fun loju ala. Or praying for you in the dream. Iyẹn tun mọ si pe ori ofe si wa fun lati yi pada lati ronu piwada. It means there is a grace for you to change or to repent. Ati pe Olorun fe satunse aye re. Or God want to do wonderful thing in your life. Ibadara ko gbadura. It is better for you to pray. Kaye re ko le da. So that your life can be better. Eyin omo Olorun. Children of God. Ipa keji. The second aspect of it. To ba ra bata tuntun loju ala. If you buy a new shoe in the dream. Ele ti mo so fun Olorun ni ele to lo ni pe ti o ba
The one that Baba said the last episode was the one that if you miswear your shoe. This one is different. Ora bata tuntun loju ala. You bought a new shoe in the dream. Eleyi tun ma si tesiwaju. It means that you are moving forward. Pe o fe tesiwaju. That you want to move forward. Igbese tuntun. You need a new step. Ati lati bere si se aseyori si rere. So that you begin to excel and have success in life. Tumo re ni ye o. That's the meaning. En to ba ra bata tuntun loju ala. If you buy a new shoe in the dream. Tabi tan ko bata tuntun fun o. Or the dash you a new shoe. Adara fun yin o. It shall be well with you. Siwaju ati siwaju si. Furthermore. To ba lalari baba re to ti ku. If you see your father that is dead. Tabi iya re to ti ku. Or your mother that is dead in the dream. And they are not happy about it. Ah, tete lo siwaju iranse Olorun. Maybe you go for a man of God. Won ri won bi pe won ba oja inu won odosi oloju ala. You see that they are fighting you or they are not happy with you in the dream. O se pataki. It's very very important. Ko kiyesi iwa to wu si won kan to ku. It is important to take cognizance of the character you do before they die. Ko wa lo jewo fun ranse Olorun. And you go to the man of God to go and confess. So that the servant of God can pray for you. After that, you go and do sacrifice or give gifts to the man of God. You see that your battle, the battle of your life will be over. And you begin to excel. Peace, peace unto all of you that hear this one. If you dream and see an orange in the tree, that is ripe. It's ripe. Be careful, ko gbadua, be zealous and prayerful. Oluwa fe ti ogun sinu aye re. Awon emi okoko fe ti ogun sinu aye re. The evil people want to push battle into your life. Osan pe pan lori igi osan. Apere buruku ni fe ni to ba lalari. Ripe orange or mature orange in the orange tree is a bad sign or omen. Oni lati gbadua pe Olorun ko yi iran yeda. You have to pray that God should change that dream. Osan to ba sese so, that orange that is just ni wewe o po lori re. The orange that is just producing very small and very much. Itumo re ni pe the meaning is ni odun ti o ba lalaye that year you have that dream. Olorun ma so ise re di ibukun gan. That God is going to bless your work. But he so fun seyin seyin seyin. Baba has told us that one. Itumo so fun yin ye. That's the meaning of what Baba is saying. Pe Olorun ma so ise re di ti o so wewe ba so sori iya re. If you see the orange that is just maturing. Or you see a fowl that has a lot of chickens. Or you see the egg of a fowl. Or you see the farm of plantain or banana, or you see that of maize. Or you are uprooting yam in the dream. Or you see termite. Termite, the one that fly, that flying termite. Yes, that termite that we eat. There is something called mushroom. Tobari if you see it many. That year you see that God is going to bless you very, very much. But you need to pray. You need to pray. In the name of Jesus, it shall be well with you. Tobari television. If you see TV, Tobari. Ero generator. If you see generator in the dream, ton sisi agbara. That is doing a powerful work. Ton sisi agbara. He's doing a powerful work. An kilo fun o wipe. We are telling you that. Okay, Sarah. Be careful. Ko ma ri nkan ton ma mu obinu. That something will not make you to just get angry. Okay, Sarah, dada. Just be careful. Isi agbara ton se yeye tun ma si pe awon kankan wa ton ma ti sinu aye re ti o mo ko sinu bi ki wa la si wole lati be. That powerful work that you see that generator is doing, it means that they want to push something that will make you get angry and that might bring the problem to your life. Ko lo gbadua. Go and pray. Gbogbogun adaniwo. That every power that may want to come and test, ki Olorun ko yi danu ni waju re. God should destroy it by fire. Eyin omo Olorun o. Children of God. Awon kan ti a so fun wa yi. All these things that Baba is saying. Sorry, tori ti eni is because of you. To ba ri ara re, if you see yourself lori atitan in the dustbin, waste bin, lori atitan waste bin tabi ninu igbo or in the bush, tabi o n ba ara re laarin awon eniyan kan ti won wo aso bi ankara tabi aso dudu, or you meet yourself in the midst of people that wear black clothes. Itumo re ni pe the meaning is that they want to put you into a secret court. If they give you that kolanut that is having four corner head, they want to draw you into that of the secret court. The
beans cake of the one used by palm oil. They are bringing you to secret call. You are eating raw meat in the dream. They are bringing you to courtism or secret call. And so many and so many like that. Pray that God should deliver you from all these covenants. If you wear that cloth they call Ufi, that cloth that our forefathers in Yoruba land do wear in those days, you wear it in the dream, and you put a cap. You put the cap of that cloth. It means you have to pray. It means there is an ancient curse in your life. There is one wrongdoing of those ancient people. They want it to come and manifest in your life. So you have to pray. It shall be well with you. Children of God, let's take cognizance of this three before Baba finish. This one is for a lady or woman. If you see that you are having sex in the dream, obinrin, woman, o se menstruation loju ala, you are doing menstruation in the dream, o ni ibalopo loju ala, you are having sex in the dream, o nje oju ala, you are eating in the dream, obinrin ni mo nba soro ye o, I'm talking about a lady or woman, ami buruku ni o, is a very bad sign, ami buruku ni o, is a very bad sign, o ni ibalopo loju ala, you are having sex in the dream, won ma fun lo nje loju ala, they give you food in the dream, o si ma ri menstruation re loju ala, you see your menstruation in the dream, bo mi o ma so obinrin di agan. It's turn women to barrenness, to barren. Woman baili o maje. It spoil the womb, the uterus. Ami mo ilo mamu kili o mama agbona. These are the signs that make the uterus to get hot. Etuban woju Olorun fo mo. That's those people that look for the fruit of the womb. Won fi man da obirin duro ko ma loyun. They use it to stop the women not to have pregnancy. Gbo mi. Listen. O nilo lati gbadua. You have to pray. Ko Olorun ko ba maje mu yeje. So that God could spoil that thing. You do menstruation in the dream. You eat in the dream. You have sex in the dream. It's for a lady. Listen. It's a bad sign. Pray that God should consume it by fire. Listen, sir. Listen, man. You need to pray. All these signs so that they cannot spoil your tomorrow. If you are holding a cutlass in the dream, you are holding a cutlass, new one, sharp one. It means power and authority. Power and authority. It means God wants to give you a kind of headway. Before Baba finish, I want to finish now. Adara for you. Shall be well with you. Bi o ba ri pe o mu oti lile loju ala. If you see that you are taking a alcoholic drink in the dream. Apare pada seyin ati irewesi ni fun omo Olorun. It's a sign of setback or backsliding for the children of God. Apare pada seyin ati irewesi. A sign of backsliding for the children of God. Ni ba yin ajo awon omo Olorun je. For spoiling the children of God life. Emi buruko ni bale o. Evil spirit will not come upon you. Ken to pari e. Before Baba finish. Riri oko ni oko ami oko orun. Yes, the sign of spiritual wife, spiritual husband. Onje loju ala. Eating in the dream. Ibalopo oju ala. Sex in the dream. Gbigbe omo ajojepon. Taking evil baby in the dream. Gbigbe omo ajojepon loju ala. Packing evil baby in the dream. Sise wedding loju ala. Doing wedding in the dream. Riri ejo sasa loju ala. Seeing snake in the dream. Ati pe o ma nbara re leti odo. Or you see yourself beside the river. O ma ri leke lowo re. You see bead in your hands. Orun re. In your neck. Ni ese re. In your leg. Gbogbo so fun o. Let me tell you. Ami oko orun ni. There are signs of spiritual husband. Ona abayo sire. The only way is this. Number one, you da oduro to ba je po obirin ni. If you are a lady, is going to stop you. Ko ni jo tete loko. You will never have husband. Ko mo jo tete ro mo bi. Or never have a child. Abi kaarin iwa toko re ma daru sa sa sa. Or just have misunderstanding between you and your husband. Abi ko ma koko kaakiri. Or you just be living on leave one husband and divorce the other one, divorce. Ona abayo re o. The only way out is this. To ba fe ona abayo. The only way out is this. Lo si nu ipade adua itusile. Go for prayer of deliverance. Ma je kan diru egbe fun o. Don't let them to come and look at concussion for you. Ma je ki won so pe ko lo ra pepeye ewure agban abela tabi wiwe ose si orita tabi ninu odo tabi kan ma fi owo na asise ni gbogbo nkan. Don't let them to say that you should go and buy anything like goats whatsoever, or they take it to the river, or they are beating you with the broom.
tabi kan ko do di eru egbe. Or they say you should go and carry that of evil thing, evil sacrifice. Yes, yeah, son abayo. They are not the way out. Eh, to ba fe on abayo, the way out. O le pe awon number to nwo ni waju yi. You can call the number on your screen. Tabi ko da po mo ipade adua ta man se le kan losu iso oru ose kan ni gbogbo ose akoko ni gbogbo osusu. Or you join us for the deliverance program we do every month, first week of every month for deliverance. Oruko Jesu ori ona abayo. In the name of Jesus you will be. Oruko mi ni ajinrere Isike Dare Olaoluwa. Baba name is Evangelist Isike Dare Olaoluwa. Baba Alakodio. Baba Alakodio. Oruko Jesu. Amen. Gbo wo iseda to nwo mi yi. Irin ajo re loruko Jesu abo tuse. Amen. Egun atijo ni waju re ko gbina. Ami Jesu. Ninu aye ninu ipo ti an fi o si pe ko ma ti jiya loruko Jesu afa oyo kuro nibe. Ami Jesu. Iji to nja o loruko Jesu abo daduo. Ami Jesu. Gbogbo majemu awon emi oku lori e ko gbina da. Ami Jesu. Gbogbo majemu atijo ni waju re ko gbina da. Ami Jesu. Alakata ati ran ibi loruko Jesu abo yida. Ami Jesu. Gbogbo en te ni oko orun loruko Jesu oko orun yemi mo bo lupa. Ami Jesu. Oro na bayo be ti adaduo lati bimo tabi lati loko tabi lati loya ogun ye loruko Jesu o gbina ninu aye okan re yo bale o se rere o inu le re ibodi oni wo be mo okan re yo si bale emi ateyi how this of loruko Jesu o titọ ni oro na o si ye fun itewogba ajinrere Ezekiel Dare Olaoluwa enti gbogbo eniyan mo si baba Lakodion ti ijo CAC City of Praise opposite Ogunsua Grammar School Modakeke eniti Olorun pe fun ise iranse ijere okan iwasu ijinle oro Olorun to ntoka si ya inipekun fun isoje itagbangba tabi ninu ile ijosin wa fun adura isoru to le pa ijobo okunkun lenuma lati loruko Jesu fun iwosan ati itusile lati bo lowo igbekun Satani pelu ituma la nipasẹ mi mimo Evangelist Ezekiel Dare Olaoluwa Oluwa tun fun ni ebun orin to nso nipa ijoba orun iwosan fun awon okan to gbogbe ati itusile awon onde ajinrere Ezekiel Dare Olaoluwa baba Lakodion e le pe won sori ero ibanisoro yi 08032228693 tabi 08071699466 otito ni oro na o si je fun itewogba.